Anirisa kabiyesi o. Akere apoju jojo oke leyin Yoruba ataye so bi gba ojaja fidi ote jale olure nbi o oganun wo ku ote omo ikiti ogun omo etiri ogun omo ojo kini ogun omo ojo keji ogun omo dodo bi de ariwo obi salejo aridire gapo olewa lowo ayin lomo elesin merin bi lokun mejo njoko mejo ojoko mejo ti ojoko ni ti won fi se nile baba won ajoko e odun mi tori pe won ti ru nile won omo agbedegbede oyinbo omo bodere o agbo opon akini le baba o kabiyesi ka mama ni le ya o oya ni le ye oba eyin lomo opa loni le o opa logun osin omo opa agumo bi oro omo opa loni le o opa loloko opa logun osin lo le de na odo lojo opa ti le jowo sa le ru opa ti nba mi o ngboro le ngboro tako opa ba ni feya odidi ana re o tu ba ni so oke mefa owo ana lelu aoro lewo bi oroke ori gaga ilu kan daro ori gaga ilu kan re gba so ojo ku giri anu lelu se mi o koni ri se daro koni ri se kaku ojo paju a so lagala o eleyi kule o asaso motakun ororo alari eleyi kule asaso masaku ororo adie oni isagami esi o obalade adeyeye kabi esi o obalade babi mi le ripe bomo re ti mo wo kanbe ti mo dabe ti aja ora fi mo wa dance ki ile kabiyesi mo re o atan ta elere nla emi o yaju so ba o mi o dite mo ba mo su mo pa ni won egbe e o mo jina so ba ni won egbe fa.